ọ̀tá mi jó ń yà ẹ́ lẹ́nu ni ìwọ ọ̀tá mi jó ń yà ẹ́ lẹ́nu ni ẹni mo fẹ́ kórí kí ìdílé yín náà gbọ́ ẹ̀ ń ṣí èrè orí yìí burú ẹ̀ ń ṣí èrè. Ambassador Ọdúnládé Adékọlá Jonathan. Ọdúnládé ọgọ́rùn-ún ọ̀kẹ́ tọmọbọ̀ ló ń pè lẹ́nìkan ṣoṣo ìnàjọ ẹkùn tí ń dẹ́rù bọ̀dẹ nínú ìjù ẹkùn ọmọ ẹkùn Adékọlá ẹkùn tó burú jàjọ́ ta lọ tó pàjọ́ ta kájọ́ ta nílé lọ́ta lójú ọ̀tá tó ń tọ́ta tó yọ lẹ́nu tàtàtà. bàbá dọ̀tún kàkà kóró òkè tí ń dẹ́rù bà gbogbo lé Ọdúnládé olójú orógbó kìnìún wọ́n òjòyè olúwa ló dé ládé Ìjẹ̀bú ló lè pè Ìbàdàn ló lógbòjò mo délé apá kò yalu ni mo dókè òsè kan yalu yan ọ̀tún ló lòkè àdúró bọ ọmọ olókè àbẹ̀rẹ̀ bọ ọmọ olókè méjì takọtabo òkè kókè kan ribiti rabata kàǹkà tí ń kọkọ̀ bọ́lẹ̀ kájà láyà. bàbá Adédọ̀rẹ́ Àjànàkú òlé kan bá tó mìíràn sòtì jẹ ẹran kékeré kọlẹ̀ pèjò láò ṣe fojú di Àjànàkú kọjá mo rí nǹkan fìrí tẹ̀rín tẹ̀fọ̀n tí mi gbóbi dọ̀ ojú tọrọ gbìn láò níyìn mọ́ mú fún olóṣà oko mú fún gbàgbó gúgò gọ́bẹ̀ gbé panla wọ́n pè lólè ó pè lé gbòógì. igi bàbá Dọlápọ̀ rorò dágbógbé apáta rokoroko ìdí ẹ̀ mọ́ ọkọ̀ rútu Àjànàkú tó lè sáfájá ojoojúmọ́ lẹ̀ ń gbọ́ mi ojoojúmọ́ lẹ̀ ń rí mi bẹ́ẹ̀ rí mi níbi ẹ gbúrò mi níbòmí atẹ́gùn mi afẹ́ lù yìí. ọmọ àkìrà lọ́tù wómúwómù lóró ń ké wómúwómù lóró ń sọ òrò ń ké lọ́tù wọn ló kókú ló kárùn lọ ni àjèjì tó wọ gbòòrò lóró ń gbé ibi abáfẹlẹ́mọ̀ṣọ́ ní sọ́ bóró bá pagi bóró bá pọ̀pẹ̀ tó bá jẹ́ gbàgùdá ló lè pa kó mọ́ ọ̀pá lọ ọ̀kẹ́rẹ́ nu gbogbo wọn abámọ̀ ṣe dídán lórí lójú ẹni ó ní bò ń bá bọ́ sóko ẹ̀pà mọ́ kó sóun lẹ́nu korokoro. àkórú dàlú rú dọ̀nà rú dalẹ̀ rú di lọ́wọ́ kó dààmú ọkọ̀ rú tẹkùnlẹ̀ orí òkè bàbá Adédoyin ọmọ tó jọmọ lọ ọmọ tó nà pa ọmọ tó ní tán bàbá Dọlápọ̀ bẹ̀sẹ̀kù bí òjò fàtàǹpà kò sì gbé màálù ṣubú tìwòtìwò. jagboru dọ̀bà kúrò bẹ̀bẹ̀ kó débẹ̀ wà bẹ́tẹ̀ kó dẹ́tẹ̀ dẹni ẹ̀tẹ́ fi bàtẹ́ lẹ́nu kúrò lábẹ́tẹ̀. iṣẹ́ là ń ṣe kọ́ máa pè wá lólè ajá tí ò mẹ́kùn kó má fojú dìgára wa igbá mojú náà fẹjú tótótótó ọ̀nà gbà ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́ ìròbò jẹ́ robo ta robo rogodo fún robo ní wo robo tó nílé arobo tó nílùú òrò tó tó robo ní àmọ́. ọmọ nàta kọjá ẹranko gbalẹ̀ Àjànàkú ṣòroṣo Jonathan ó ti pẹ́ gan látàyè Ìyámọ̀pó látàyè Ìyágànkù látàyè Èṣùlálù látàyè Kálà látàyè Kálá látàyè Rímọ̀rímọ̀mọ̀ látàyè Lálabo Lálátì látàyè Jalumọ̀ Jalutì látàyè roborobo látàyè roborobo ta lẹ́nu tàtàtà. òyìnbó aláwọ̀ funfun òfurá ó pàdánù ìfó funfun bí ẹ̀gbọ́n wọ̀rùn wọ̀ màrímà já gbàgbé wìrì gbégẹ̀sì ó láfà. ajá àṣebàjẹ́ tó ń ṣàlùwàlá ní mọ́ṣáláṣí ìkòkò ló ṣà oko èṣù má ṣe mí ológìní dàgbà ó yẹ hànà. ọ̀rọ̀ bàtà tó bálápàtà àtàpà lábàtà ní pàtà ní òjò wọ bàtà sọ bàtà jó bàtà omi ojú òye nù sì ti fọ́ àtàrí rẹ̀ lè sún gbé tó bá wùwà burú wọn ò lè fọhùn tí wọ́n bá fọhùn á dìjà gbogbo wọn lé wa bọ̀ wọn ò lè bá wa níjẹ̀bú tí wọ́n bá wa níjẹ̀bú kò so tí wọ́n fi wá ṣe ó lè kékèké ó lè wẹ́wẹ́wẹ́ ló bọ́mọ jẹ́. ọwọ́ ògbọ́n ojú ṣe pin ọwọ́ ti gbọ́n ojú ti là ẹ má pàjá lọ́bọ̀ fún wa mú fúrúgò mọ́ mo tè ní bàdí níbi tó ti rù kú. bí mọ́ínmọ́ín lòrò ń sè bí mọ́ínmọ́ín lòrò ń ṣe ẹyẹkẹ́yẹ ò gbọ́dọ̀ jẹ àgùntàn rọ̀bọ̀tọ̀ kò gbọ́dọ̀ rebẹ̀ ewúrẹ́ ilé ò gbọ́dọ̀ yọjú ọmọ aṣọ́rò kẹrán má jẹ kágùtàn má jẹ ẹyẹ ilé ò gbọ́dọ̀ ṣàlẹ̀ jẹ. ẹni Ọlọ́run dá ẹlẹ́yìnkùlẹ̀ adéwúre arọ̀jòmúwẹ̀ amúnilẹ́sẹ̀ àlèdè ọmọ ọ̀dọ̀fin ìgbéyàwó afíníníràn má jẹ̀bi ẹni orí ògbà fìlà wọn ní ẹmọ jalè ìdí ògbà ṣòkòtò wọn ní ẹyí ìbòrùn mọ́. Àjànàkú ọkọ̀ rútù gòkèrè láàrin gbogbo lẹ́mí títí bàbá Dọlápọ̀ ọkùnrin tó jẹ gbẹgbẹ̀rún ọkùnrin àṣebàjẹ́ má débẹ̀ má fọwọ́ padà rẹ̀ lójú. iná ńlá ti ń jóni tọmọtọmọ Àjànàkú kọjá mo rí nǹkan fìrí irúnmọlẹ̀ tí ń fepo òyìnbó jáfẹ́fẹ́ kéré wáyé lọ́jọ́ kérésì. ọ̀tọ̀tọ̀tọ̀ ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀múmu ọ̀rọ̀ pọ̀tọ̀ níyù ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ó kọ́lé rẹ̀ sókè gogoro lọ́tọ̀ọ̀tọ̀. onítọ̀ lè fi tọ̀wọ̀tọ̀wọ̀ tutọ́ ọmọ ọlọ́jà méjì tí wọ́n ná lójúmọ́ ọjọ́ kan ọjà tí ò lọ́dán gbogbo rẹ̀ ní jẹ́ nísinsìnyí mo dúró ọwọ́ mi ò tó sí mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí mo dùbúlẹ̀ gbogbo esin ló kó sí mi lẹ́nu kórókóró. ọmọ olójó òkúta ọmọ wa ọmọ ẹkùn ọmọ márágbé ògbóró bí òjò ọmọ abẹ́ni lórí nígbà ọ̀run yún ni ọmọ abẹ́ni níbàdí nígbà òsìkú kùtì. Ọdúnládé fasán yẹ̀rì mọ́ra ọ̀làníyà àfọ̀njẹ́ ẹjọ́ tán akitan lágbà tára ẹni bá rìn bá jọgbọ̀n nínú ọlá ẹni àjọ bẹ̀rẹ̀ àyànmọ́ tọ́ sí gba ẹwẹ̀ ẹ̀yìn wò àánú lẹ rí gbà.